Bukini, ó bá wẹ̀ tí ń gbọ̀n. Lọ́gọ́fẹ́ o, lọ́gọ́fẹ́ o, ẹ pẹ̀lẹ́ bàbá. Mo fẹ́ kí n ṣe fún yín o. Bàbá, mo mọ̀ pé ẹlẹ́rú, mo sì nílò ẹrú méjì àbí mẹ́ta ní rírà ni o, kò ṣe pé bóyá mo wá lásán o. N ò ṣòwò ẹrú, àwọn ẹrú mi tí mo ní wọn tà wọ́n. Tó o bá fẹ́ ra ẹrú lọ bá àṣàbí olówó ẹrú àbí lépatà olówó ẹrú, àwọn tí wọ́n ń fẹ́ ẹrú ṣòwò nu, n ò ta àwọn ẹrú mi, wọ́n ń ṣiṣẹ́ fún mi ni. Ó ti yé mi, tó bá jẹ́ pé tẹrù ni mo wá tẹrù tẹrù. Wọ́n ṣépè fún ọ ni. Ètí rẹ̀ di ọ̀gbọ́n gbogbo ohun tí mò ń wí ni. Bájà wa. Àbílẹ̀ ìgbọ́lọ̀ kù sí èké pẹ̀lú ọ̀sùn. Orí yẹn olúwa mi o. Mo fẹ́ ẹrú. Ẹrú tó fẹ́ ẹrú. Olúwa mi o. Ẹrú fẹ́ ẹrú. Èmi ni mo ránṣẹ́ sí. Ṣé o sí bá? Ẹnìkan ló rán mi sí ọ lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ni mo pè ọ sí. Ṣé o sí bàbá? Ẹnìkan ló ẹni tó ń ti dọ́dọ̀ rẹ̀ ẹnu fẹ́ ẹrú rà ni ẹni tó ń ti dọ́dọ̀ ó sì lé bí ẹni lájá torí ẹ̀ ló fi wá bá mi ni mo fi ní ọ yọjú sí mi. Ẹrú bíi bò ẹ̀gbọ́n mi tẹrú yóò lé wọn bí ẹni lájà. Bí ẹrú rẹ̀ ṣe pọ̀ tó. Sẹ́rí bẹ́rù ẹ̀gbọ́n mi ṣe pọ̀ tó ọlá ní fi wọ́n ṣe kódà kì í fẹ́ kẹ́yọ̀ kan báyìí kó yìngì nù wọn ẹ̀gbọ́n mi tẹrú. Ó yé mi ná bí wọ́n ti wí náà ní ọ̀rọ̀ àwọn alágbára ọ̀nà tó fi ń ṣe. Kò sí nǹkan kan tẹ́gbọ́n mi fẹ́ rú ṣe o. Àwísí pé mo wí fún yín mo ní ọlá lásán lẹ́gbọ́n mi fi ń ṣe fi ṣe bíi bò. Tèmi lọ afẹ́fẹ́ òní fẹ́ kó gbódìdì tí ewé ìjì òní ìgà kó domi inú ẹ̀gbọ́n nù ọmọ òòṣà òkè ló gbé wọn ò lè gbé lọ ibì kankan nǹkan ìsọmọ kò sí nílẹ̀ torí mo ti sáré títí orí mi ò sáré mo gbà kọ̀rọ̀ rìn títí orí mi ò gbà kọ̀rọ̀ adífá fọ́rùnmìlà níjọ́ tẹ́sù lọ́ọ́ fẹjọ́ ẹ̀sà àwọn àgbà wọ́n rẹ́ eégún ilé wọn ní kó lọ bá Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà dákẹ́kọ̀ọ́ fọ́hùn eégún ilé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fọ́hùn Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìbéèrè àwòrán lé lọ́wọ́ òdì ni eégún ilé tó padà lọ báwọn ìyá mi àgbà òun lẹ́ni ẹran mi sílẹ̀ nìkan ìbéèrè àwòrán lé lọ́wọ́ òdì o wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ẹnìkan ò ní béèrè àwòrán lé lọ́wọ́ òdì wọ́n ní kó tó padà lọ bá Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà ń bá sọ àkísà ó dàbọ̀rọ̀ báyìí èmi náà máa kọ aṣọ àkísà mọ́ dàbọ̀rọ̀ báyìí o eégún ilé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fi dàkísà bọ̀ra Ọ̀rúnmìlà nítorí pé nìkan fọ́rọ̀ àkísà bí àtàn ni ó ní gbogbo tó wọ̀ bá ṣe pátá ẹ gbọ́dọ̀ fi bí òun oṣù ayé ẹ̀ lè fi bí mí àjẹ́ ayé ẹ̀ lè fi bí mí lẹ́bọ̀ lóògùn ẹ̀ lè fi bí mí torí bẹ́ẹ̀ gbọ́ bá ṣe bí bàbá ṣe eré wọ́n fọwọ́ gbalẹ̀ jí ni ọwọ́ kókó ni wọ́n fi wọ́gi ọwọ́ ọ̀ṣà ni wọ́n fi wọ àfi ọ̀yà kọ́nà bọ̀ bẹ́ẹ̀ ẹ̀ wọ̀. Ẹ ṣayé rere ẹni ayé kan ẹ ṣayé rere ẹni ayé kan ẹ ṣayé rere. Láyé Olúgbọ́n ṣe tirẹ̀ oyè kóró kóró kóró.